Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní ikọ̀ àti ìríjú Ọlọ́run tí ó gbé agbada ẹ̀bùn ẹ̀mí mímọ́ wọ̀ bí ẹ̀wò. Bàbá tí a ń pè ní bàbá kékeré ẹkùn ní gbogbo ìjẹ̀ṣà pátápátá. Ẹ rojú wọn báyìí, ṣùgbọ́n lónìí, kì í ṣàwọn nìkan ni ó dá wá sí ilé aláyọ̀. Àwọn pẹ̀lú olùrànlọ́wọ́ wọn pàtàkì, màmá dáadáa tá à ń pè ní màmá kékeré ẹkùn. Ẹ jẹ́ kí a fi àǹfààní eléyìí ká fi kí bàbá àti màmá káàbọ̀ kábẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá. Bàbá, ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa kú iṣẹ́ ara rẹ̀. Ẹ kú iṣẹ́ Olúwa bàbá. Olúwa ló ń ṣe. Ẹ̀sìn kújọ́ méjì, ìjọ mẹ́ta. Ìjọ mẹ́ta ni a dúpẹ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé àwọn rò pé bàbá arúgbó tí ó ti ní irun funfun lórí bí wọ́n ṣe ń gbórúkọ kékeré ẹkùn káàkiri gbogbo àgbáyé. Bàbá ogbó wo àbí ó lọ́gbọ́n tẹ̀ ń ta sí ni? Ṣòróró náà ni. Iṣẹ́ ẹ̀mí mímọ́ ni ìtọ́jú ti ọ̀run ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí. Ìtọ́jú ti ọ̀run. Màmá, ẹ kú iṣẹ́ Olúwa o. Ẹ káàbọ̀ sí ilé aláyọ̀. Ẹ sì kú ìrànlọ́wọ́ iṣẹ́ Olúwa. Torí pé à ń rí gbogbo ìgbìyànjú yín gẹ́gẹ́ bí obìnrin rere. Kíkí tí wọ́n fẹ́ kí wa àfẹ́ kí ó dàbẹ́ pé bàbá kàn wá tá a sì bí wọn láwọn tá ń gbọ́n pa wọn. A sì tún àkíúsẹ̀ yẹn àti mọ́mí náà pé níta náà kí ló dé tẹ́ fi gbogbo ẹ̀ lẹ̀ sílẹ̀ ìjẹ̀ṣà. Bàbá àti màmá ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn bàbá kí ló dé? Ẹ̀mí mímọ́ ló ní ká bẹ̀rẹ̀ ni pàápàá ní ìlú Ìjẹ̀bújẹ̀ṣà. Ìjẹ̀bújẹ̀ṣà. Ibi tí olú ìlú iṣẹ́ ìránṣẹ́ ìgbé wa. A kí lorúkọ ministry gangan. The power of God Renet Evangelical and Prayer Ministry aka Miraculous City. Miraculous City. Bàbá, kí n má rò pé bóyá kì í ṣe bàbá kékeré ẹkùn la gbé wá sórí ètò yìí. Ẹ bá wa sorúkọ yín gangan ní kíkún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ni èmi ọmọ yín ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ikọ̀ Ọlọ́run tí Ọlọ́run ń gbénú ẹ̀ tí Olúwa dẹ́yìn fẹ́. Èmi náà ni Prophet Joseph Idowu kékeré ẹkùn. Prophet Joseph Idowu kékeré ẹkùn. Lẹ́ẹ̀kan sí Akíyàwá Ìyáàfin kékeré ẹkùn. Ẹ kú iṣẹ́ Olúwa o. Màmá, a ti ẹ̀ ń gbọ́ pé Mùsùlùmí ni yín gbà kan kó tó di pé ẹ di ìyàwó bàbá. Ẹ gbọ́ ṣé wọ́n ní wọ́n pè ní àbí bó ṣe rí nìyẹn? Títọ́ àti òdodo Mùsùlùmí ni mí ní ìgbà kan kó tó di pé Ọlọ́run ni àwọn bàbá fún mi. Adéorí. Bí Adéorí. Muslim ni mí. Ìdílé Mùsùlùmí dẹ̀ ni mo ti jáde. Yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tó wá láti inú Bíbélì tí ẹ máa fi ń sọ̀rọ̀ Olúwa, tí ẹ máa fi ń júdè jáde gbàdúrà, ẹ tún máa ń sọ kankan wípé nípa iṣẹ́ ìránṣẹ́ yín, tí ẹ bá ti ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ máa ń sọ wípé iná igi ó yàtọ̀ sí iná pípa. Ṣé ẹ bá wa sọ kẹ bá wa tu? Wípé àwa náà fẹ́ kẹ́kọ̀ọ́. Ẹ máa ń gbọ́ àsàmọ̀ yẹn lẹ́nu mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èdè ti ẹ̀mí ni. Èdè ti ẹ̀mí ni bàbá? Ti ẹ̀mí ni, bẹ́ẹ̀ ni sà. Tí a bá wo èdè ti ẹ̀mí tí a lè pe àkíyèsí àwọn ènìyàn sí, tí a dẹ̀ lè fi ojú ara rí, òun náà tún ni. Ìyẹn ni wípé iná igi ó yàtọ̀ sí iná pépà. Tí a bá wo ìjìnlẹ̀ tó wà nínú ẹ̀, òun ni wípé àkíyèsí yìí mo máa ń pè fún àwọn ọmọ ìjọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ń wò ó pé iṣẹ́ ìránṣẹ́ yìí ó yẹ kí ó ti tóbi jù báyìí lọ, ó yẹ kí ó ti káàkiri ayé, ó yẹ kí ó ti ràn kálẹ̀. Tí wọ́n bá fẹ́ wọ́n máa fi iṣẹ́ ìránṣẹ́ mi wé ti àwọn mìíràn. Tàbí nígbà mìíràn tí àwọn ọmọ ìjọ àti àwọn tí ó ń tẹ̀lé Jésù mi lẹ́yìn bá ṣe àkíyèsí ẹ̀bùn agbára ìfàmì òróró yàn. Tí Ọlọ́run fi fún mi, tí wọ́n wá ṣàkíyèsí àwọn ènìyàn kan bóyá tí bàbá tí Ọlọ́run fún yín yìí gan, àwọn kan tí wọ́n ń pariwo báyìí lásìkò yìí, tí a rí gan lára àwọn òtò tí Ọlọ́run fi fún yín yìí, ó yẹ kẹ́yìn náà ti pọ̀ sí gbòòrò, ó yẹ tí ẹ ti káàkiri. Ni mo máa ń pe àsàmọ̀ yẹn wípé iná igi ó yàtọ̀ sí iná pépà. Iná igi tí a bá wò ó, tí a dẹ̀ ti dá a rí, a rí pé a ó fi orí iná igi kóra wọn. Tí ènìyàn bá fẹ́ dá iná yẹn, a máa gba ènìyàn ní àkókò púpọ̀. Nígbà mìíràn ẹ lè lọ fọná níbòmíràn gan wá láti dá iná igi tí ẹ kò jọlé lórí. Ẹ rí wípé ìrìn àjò yẹn, ẹ fẹ́ yìí sí, ẹ ní sùúrù, ẹ ṣe àwọn iṣẹ́ kan kí iná igi kó tó ṣe kíni, kó tó ràn mọ́ra wọn. Nígbà tó bá tú àkókò kan, òjò lè fi ara hàn. Tí òjò bá rọ̀, iná igi yẹn kò ní kú, nítorí pé iná ti wọ̀ ọ́ nínú.
debi pe ojo ni le raye sikini ko ni le raye pa ti na igi ba jo tan e je ka wo anfani to wa nbe ni bele o ti ri edu edu ti e le lo forisirisi nkan fun lisisi nkan ti a le fi se eru re gan e ri pe yo yato sugbo ti a ba wo ina paper e ri pe ti a ba ko na paper jo ko n gba eniyan ni isoro kan tabi wahala kan pupo ti e le se lori e ti e ba ti sana ti lo ma ran sugbon nigba to ba ran bo ti wo ko gato iba gato ko gato sanmo sile tabi opo na sile e je ki ojo ti o to ojo ti o lagbara pupo ko ro nigba ti o ba ro sa e je ka kiyesi ohun ti ina paper wi apa ojo ma pa bi ojo ba pa bo ba jo tan to ni anfani lati jo tan e o le ri nkan kan mu jade nbe ti o wulo iyan ni pe anfani to wa ninu ina igi ati bo ti je pe o ma ngba time o ngba akoko opolopo anfani lo wa nbe lo wa nbe ina paper lo awa ti gboro ise iranse yin ki se pe boya a sese mu pa lainu a de dupe fun olohun fun igbesi aye yin baba ogo ni fo olohun loke oro apapa julo ministry yin nla to tobi daada ni ijebujesa dupe lowo ati takure o a de tun gbo nipa ise iranse ile to gbeyin lo si ilu oba eyin ati mommy odun wo ni e baba a dupe lowo olohun ni odun 2016 oluwa te ise iranse si waju e o to na ni o da ibi ti olohun pe yin si sugbon in front na ti so fun out e ri pe ajoko interview pe like like jina nkan la kan fe sele ni ipinle ondo eleyi ti awon eka ijo yin to wa ni ipinle ondo ati ori oke ti e tin gbadura to wa ni ipinle ondo fe se agbati ohun gbogbo ni igba ti akoko wa fun epon ti oniwa su so o na ni ede ti mo pe lekan nipa igi ati na igi paper ati na igi iya to nbe laarin awon mejeji awon alariwo wa ni gboro ni toto pe je ka fiyan sile nitori wipe eniyan oni so pe bayi lo je sugbon olorun ni o fi eniyan han wipe iru eda ti eniyan je ni sugbon sibe a o ni ibo ori ofe olorun mole be le a o si nipa ina yin rere bi a ba so eyi ki se pe a fi sogo ninu wa tabi a fe fi ki awon eniyan ko mo wa a fe ki awon eniyan o mo jesu lati ara wa ni ki gbogbo awon ton sakiri aye awon ton damu kiri loto ti won damu kiri lo si pe igba la wa lodo jesu igba lati emi ati ti ara ko se ti jesu o le se ninu gbogbo e e ti e menu ba nipa lagbara olorun pelu iranlowo emi mo lo to pe ti awe e ti nfa mi ti e ti ni ki ma bo ni ilu ondo state ki ma bo ni ilu akure nigba to je pe ati edele ka sibi alori oke kan si ipinsa be si la si ni eka kan na si obale sugbon a se un gbogbo nipasẹ mi olorun ati itoni re ki se ninu ara ni ati fe se ise iranse yi nitori pe oluwa lo ni ise oluwa lo ni ise oluwa lo ni ise lo de ma akoko ti o fi ise ilu akure han ti o fi agbara re han ti o fi oruko re han fun ara ilu akure opolopo awon eniyan lo npe mi o ti won ni baba aduro ori ofe ye ma bo lakure ma ni a eje kin bo lo nsoro na awon ijesa nikan le nfun ni kini ijesa nikan ni o nje anfani jesu mo ni ijesa nikan ko ni jesu ku fun jesu ku fun gbogbo eniyan ni ijesa nikan ko ni olowo ni kin lo polongo irere fun o ni kin polongo na fun ara akure na sugbe ja fun gbogbo sile fun akoko sugba dupe lowo olorun bayi pe akoko na to akoko na ti to baba akoko na ka ma reti daari pa lori ofe olorun mo fe ki gbogbo awon ti o lanfani lati ma wa apapa julo awon to wa live ki won ni anfani nla popolopo lo n ro pe adura o sise mo adura o se nkankan mo awon ti gori oke gori oke awon ti lo church awon ti gbadi opolopo wo le kini idaniloju tele fun iru won kini ifokanbalẹ tele fun iru e se lopolopo ti a ba soro nipa adura sugbon kini kan ti mo kan fe ki gbogbo ede eniyan kokko di mu ni wipe enikeni to ba ni adura ki gba awon kankan so mo labe ti a ba ni kiru eni be ko kiyesi mo ni iwe kan ti mo ko fun oluwa ti owo mi ko iwe na o lotu iwe ti owo ntolo ntowo mi ko ati tobi marun mo si tun ni awon kan ti oluwa tun ti fa towo mi ko jade fun awon eniyan akori kan wa nbe ti mo soro le lori ninu iwe ti olodun fe towo mi ko pe nje adura a ma gba bi adura a ma gba sugbon awon ijile ohun to so mo to ro mo ti opo fi n dabi wipe adura ki gba loni a o le tutan lori afefe abi ti a ba pe ipade adura kan kale e mo pe adura gbigba nise lo dabi eniyan ti o fe ko ile bi eniyan ba fe ko ile a wa ile nigba ti o ba wa ile a si awon eto kan be
eyi ti a le fojuri ninu eto ti o le tete se ni pe wa o le se survey plan o le se building plan o le se oni ori nuru beyen iyan ni ikoko sugbon ni ti a le fi ojuri ni gbangba ti o le se oni ipinle ti a pe ni foundation ipinle foundation adura ti e wo yen oloyibo ma pe kinikan ni process adura ti e wo yen is a process iyan ni pe awon ton wo pe adura ki ngba adura ki gba mo adura si ngba adura ma gba ni oruko kan soso ti a fun wa ona wo lo ngba gba bawo lo se ngba ni polo tin gba iyan na tun ni se asiri nbe ninu adura ti e wo yen adura ti a si nsoro nipa re yi ije yin mo pe o ni ewo adura tun ni ewo opolopo awon eniyan ni won ti lugbadi ti won ti lu ewo adura eyi lo fa to fi dabi wi pe adura o gba ije tu wa mo pe adura na tun ni ofin opolopo eniyan ni o pa ofin adura mo ti won wa pada so pe adura o gba ati wi pe ni igba miran eje ka so ile eje ki n fi ile ise apere fun yin eni ti o ti ku ti e wa n gbadura fun pe olorun ma je ko ku o si ti ku ejo si ru adura be le gba a si gbadura mo wa nigba miran o lo fi dabi pe adura ki gba se ti bo ba menu lo ibere ti e bere o lo tu a o ni ko bi ni wakati kan to baba ijile to nbe nbe je kin so eyi fun awon eniyan ti o le fi se eko eni ti o ti ku e wa n gbadura pe oluwa ma je ko ku o si ti ku se ru adura be le gba yẹni pe opolopo asiri lo wa opolopo asiri lo nbe ninu adura asigbadura ma wa iwo orun logun tin ja o gusu lo ngbadura si idi niyan ti a fi nilo ito ni emi mo lati odo woli olorun tooto lati to wa sona ibi ti a o gbadura wa si ta lo so pe adura ki gba bi adura o ba gba iru wa o ni wa nibi ti a wa yi to adura ma gba dara o si ti gba nitori pe olorun si gbo adura niwon gba ti olorun si wa na baba ka to yonda yin atumo gba ti a tun lanfani lati ri yin bayi awon abami ise iyanu ti o sele nipa ise iranse yin baba e je ka menu ba o ara n ti opolopo fi n wo pe ile ijesa nikan le koju si a gbo awon iyanu nla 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 to n sele nile ijesa olotu e se pupo abami ise iyanu awon ise iyanu ti o n sele ninu ise iranse yi ti ki de se amulumala e gbogbo eni ti o ba ni emi mimo bayi ti emi olorun ba n gbenu won bi mo ti n soro lowo ti won wo mi yi ma fi emi topase woli joseph kekereekun iru eniyan ti o je iru emi to nbe ninu e iru ise ise ami ati ise iyanu ti olorun se ije ti otito ni olotu ise n so ijile kan fun loni omo mi kan ti wa bere ibere kan lowo mi ri o ni baba mo ni omo o ni awon ise iyanu ti olorun n se yi bawo lo se ma n ri loju yi ti olorun ba se mo ni ajo n wo fiimu naa ni eyin naa tun wo fiimu ajo n wo ni mo lo n ye emi naa lenu bee ni tooto si ni ise agbara ti olorun n se obìnrin kan wà tí ọlọ́run ṣe ìyanu nínú ayé tí ò nílé ọmọ ìyẹn dàbí pé bóyá àdá bá sọ lójú ẹlòmíì wá ní ayérọ́ ni kò rí bẹ́ẹ̀ bí ẹlòmíì bá tiẹ̀ yọ sí mi gan tó rí mi kò nígbàgbọ́ pé mi gan tiẹ̀ lọ́lọ́run ló gan nígbà mìíràn gan tí ò ní ilé ọmọ ṣùgbọ́n nígbà tí ọlọ́run dẹ̀ ṣe ìyanu tó má padà lóyún tó bímọ lọ́jọ́ tó ń sọ testimony yẹn ẹ̀rí rẹ̀ tó gbé ọmọ ọkùnrin lọ́wọ́ báyìí India ni wọ́n ti ṣe operation fún Mr. and Mrs. Raji tó yè ṣe ẹni tó bá mọ̀ wọ́n kan sọ pé bí kékeré ẹ̀kún sọ bẹ́ẹ̀ Èkó ni wọ́n ti wá bá mi ní ìlú Ìjẹ̀bújẹsà wọn ò nílé ọmọ nígbà tí ọlọ́run ṣe ìyanu nínú ayé rẹ̀ tí mo sọ fún pé ṣé torí yẹn ló ṣe ń sunkún ọlọ́run mi jù bẹ́ẹ̀ lọ yóò ṣe ìyanu ọlọ́run dẹ̀ gba òun wòlíì dẹ̀ ṣàṣẹ ìyanu sì ṣẹlẹ̀ nínú ayé láì gbọ́ àgbo fún láì fi ohun kó fẹnìkan wá sọ pé àdúrà kì í gbà bí ènìyàn kan bá sọ pé àdúrà kì í gbà wòlíì kékeré ẹkùn á sọ fún pé lọ yẹra rẹ o. Ìyẹn ni pé ní ìpínlẹ̀ Ondo ní ìpínlẹ̀ Èkìtì ká máa retí irú àwọn abàmì ìyanu báyìí. Nípa orí ọ̀fẹ́ ọlọ́run ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára rẹ̀ lókè kò tí ì kúrò bẹ́ẹ̀ kò dẹ̀ lọ lífù ọlọ́run kò dẹ̀ kú lójú iṣẹ́ nínú àwọn tí ó fi òdodo àti òtítọ́ tí wọ́n fi dúró ti ọlọ́run ní gbogbo ọ̀nà wọn. Ọlọ́run ṣiṣẹ́ ìyanu ká máa retí àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ tí ọlọ́run ṣe ṣe náà di bí a ti ń sọ ó ní bí ọlọ́run ọba ọ̀run ti máa sọ̀rọ̀ nígbà ni ó ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lónìí ó ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ arákùnrin òótọ́ ni tó bá wí fún ọkùnrin kan láì gbọ́dọ̀ má ṣe ṣàgbọ́rọ̀. Tó kí bàbá tó gbàdúrà fún wa máma wa kékeré ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ń wò wá báyìí pàápàá jùlọ bóyá àwọn tí àwọn ayé ti sọ fún pé ṣé wọ o ò lè bímọ nílé ọkọ tó wáyé àbáwọn tí wọ́n tiẹ̀ ti lé kúrò nílé ọkọ torí ìyá ìbímọ àbáwọn tó ń wò wí pé ṣé báwọn ó ṣe yàgànkulé léyìí àbáwọn tó yẹ pé ọ̀rọ̀ oníbísí àbí nǹkan tí wọ́n ti sọ wọ́n lórúkọ ní àdúgbò kí ni ti ẹ ní fún irú wọn.
ti wa gbo opopolopo awon ise iyanu be to ti sele ni ministry yi ni pa ore ofe olorun kan ti mo ni fun won ni pe igbagbo ni kan ti mo kan de igbagbo pe Christi si wa laye bi ti man eh gege ba won dadi wa se menu ba eyo kan won so eyo kan ninu ogoro ogoro ninu ogoro ise iyanu ki wa se ti onibisi nikan olorun se opolopo ise ti emi kan ri ngba mi ti emi kan papa busekun pe olorun o ma to e tun busekun mama be ni sir ma ti e ro olorun pa tun ba mi e o to bi loba lona ti agba ni sakawe so I mo ise agba iru awon to ti ro awon pe be mama be ni sir pe ori ofe wa fun Baba, around to wa si jebujesa asi around to wa si eka to wa ni akure ṣugbọn ti won o lanfani lati won o kan ri ni ṣugbọn lati pe won ba baba soro sha le lanfani si number ti won le ma pe to de ma je number to je pe won ri baba ba soro eh nipa ori ofe olorun anfani wa lati fun won ni number ti to je prayer line eh to je prayer line ti won le pe wa si eh to de je pe wa o ti bo ti e bi won ba ti pe lekini pe lekeji ti won ba ti ma fi ma pe leketa eh ipe na ade odo mi dodo nipa ofe olorun abi a ki won ba so number yen ki awon iranse olorun ti o tele yin wa ki won ba wa so number yen lati le ni ore ofe yen ati wi pe gan awon ti o ba tun fe ri mi be pa ori ofe olorun aye e na ma wa nigba ti ipade adura ti lu akure ba bere bi je pe ati baba oju nkan eyan bayi bere na oju nkan eyan lati se ipade kan na lori oke odo wa nibe ni ilu ipinsa ni pinsa eh ipade e ba oju ipinsa yin dada ipinsa nigba ti a ba de roadblock roadblock ni opposite bola meet ni ipinsa ni pinsa eh o ton ba so pe ori oke baba kekere ekun miracle land ni pinsa ni ipinsa nipinle ondo eh eh nipinle ondo yi na ni okay ah ele to wa ni ah ogbale kan losu ni yen ni friday keta ninu osusu friday keta ninu osusu won wa lori oke na lati lati number ti won le pe mi si ah o na ni 080 080 34 34 12 12 00 00 79 79 e je ki a tun pe number yen lekan so ra to ko sile 080 34 34 12 12 00 00 79 e kan to wa ni akure ba waju ebi ti eh ka wa ti o wa ni akure ile ijosi wa ti wa lakure wa ni obale nigba ti a ba ti de ijoba high school junction ti o fori so to fe fori so ijoba yen ti o fe dojuko ijoba nibe la o gba wole ti a ba ti gba wole ti a ba ti koja nta radio station si sale die ki won bere leaders college leaders college yi ibe ni odojuko ni ile ijosin wa dojuko oruko ile ijosin the power of god in it evangelical and prayer ministry aka miracle city baba ni seju kan e je ki a fi adura ka se ngo ayeraye ninu ti awon orun oba ti o lo kanrin kese ijinle fe olorun ayo apostle baba lo olorun ti mo ti oba dare to npinu mi olorun baba mi olulana baba jide ti mo gba ororo lowo re mo dupe lowo yin lopolopo fun anu ti o po re koja ti ari gba lu oluwa gba opo ewa amen gba dura loruko jesus christ fun gbogbo eyin ti e wo mi koluwa ko sure fun mi bi e ti wo mi emi ko le wo sugbon e wo jesus lara mi mo wa loruko san so ti a fun wa to bori oruko mo gba dura fun yin ki oluwa ko sure fun mi olotu ki olorun ko gba dura fun ile ise yi ko ma dagba soke si
be ni kori gbadura fun eyin eniyan ti en wu mi lekan si ti a ba re ni keni ti isoro be ninu aye re ti o ti rora re pin lona kan tabi ekeji owo ti mo na yi ko kan o lati ara mi owo oluwa mo ni ko kan o bi o ba gbagbo mo so tele ni ni oke isoro re ko di petele ki o layo pupo ogo ni fun olorun loke ni oruko jesu christi oluwa wa.